Erasa, the car of Panasoli to that's the footy. Ever Adam Koi from Boboa war, Olonu Fair, the doctor Sikura in the barista. All right, so I call Leo, but you don't allow you to kill one day. Barista, Alagiada, Grandpetro, my own Pushy. Sorry, originator of music, of Fuji music. The call, the call challenge. Yes, sir. Alaji Ibrahim, among Bolao, Kachala. Tiba Rita, Tiba Alaji Barita, Toki. You know, I'm a hot dog king, you know. I like him, not you. Don't you look me? I believe that would be. Sorry, I love the party con. I say, I love the party con. The area, I get the lonely percent. Don't you know? You know, they don't see the party. Bí mo ti kékeré ṣe gbàdú lọ́wọ́ àyàn Tàríta nìyẹn. Níjọ́ náà, nígbà tó máa lulù, ó ní olówó lọ́mọ náà àjàlá. Àtìgbà yẹn, bí Tàríta náà ṣe gbé ní stéèjì yẹn lẹ́jọ́ náà. So olówó lọ́mọ náà, olówó lọ́mọ náà. Làwọn èèyàn tún máa ń pè é. Àwọn tó jẹ́ fans Tàríta. Láti gba ẹni wọ́n ṣe sọ inú olówó lọmọ náà. Bẹ́ẹ̀ni. Torí gbogbo nílùú òbé o ọ̀nì gbogbo wọn wọ́n kàn gbà ni. Alhaji Musu kékeré ń jọ́ náà bí àárọ̀ kò síbi kíbi kí n ti lè rí. Máa fún ní nǹkan ni. Torí níjọ́ náà ó kàn déédé nífẹ̀ẹ́ mi ni. So àwọn ló fún yín ní kíni yẹn ni wọ́n fún yín ní ọwọ́ yẹn tí gbogbo olórin tó kùn fi gbà á. Bẹ́ẹ̀ni, òbẹ́gbà sàn nígbà, Àríkà gbà, ni òdẹ́dọ̀ kọ̀ lẹ́kìn rẹ̀. Wáwò. Tó àmọ́ra. Ẹ̀dọ̀ Àríkà nìkan lè rẹ́ mi. A ti ẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀ ẹ ti ẹ̀ fi yẹ. Akọ̀ lè sọ pé yẹn ẹ fi ṣapẹtáìzà fún wa ni. Àtẹ́pẹ́ pé ká máa jẹ́ ká máa fún mọ́nu lá. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, bàbá wa. Báwo ni ẹ ṣe mọ ààrẹ Dr. Sikiru Aide Barrister? Ọdún wo ni ẹ mọ̀ wọ́n? Báwo lẹ ṣe di pé ẹ pàdé ara yín tàjọṣepọ̀ ṣe wà? Ìyẹn la fi kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. All right. Alhaji Sikiru Aide Barrister, mo mọ̀ ní ọdún 1976. 1976. That be me too. I teach a 40 day. You don't see the work part yet. Me particular. That he had a day. A company. Me balogun. Me balogun ni mo ki part yet. Ibe ni mo koko. Ibe. Alhaji Sikiru Aide Barrister yìí wọ́n ṣe sọ fún pé mo wà pàtì tóun náà ṣe bẹ̀rẹ̀ sí kì í gbàgbẹ́ máa dé wájú ẹ̀ mo ṣe kún mo wá sọ fún lábẹ́ ìjọ̀jọ̀ wípé a ti ṣe òkú dáàbì mi o mo dẹ̀ ti ṣe òbé tí wàá pè níjọ́ òkú pẹ̀lú wáìkì àjà ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n pẹ̀lú fọ́ọ̀nù kẹwàá ṣe 40 days níbi olúwo ń jẹ́ náà. Èdè olúwo ni family uncle wa. Èrìkọ́ bá ń gbọ́ àjàlá-àjàlá. Wọ́n á ní ṣájàlá ti sẹ́yìn. Ó ti o. Kò ṣe ti sẹ́yìn. Àjàlá tẹ̀pẹ́ ní kiri. So èdè olúwo dẹ̀ ni bàbá wa kọ́ ló sí. Wọ́n bá ta ti sẹ́yìn lórí. Lọ́dún yẹn, ìjẹ́gbé Sunny Ade
pẹ̀lú barista kì í ṣe pé wọn fún mi lọ́dún náà. Ọmọ dẹ̀ jọ kọrí pọ̀. First time tó máa kọ́kọ́ jọ máa láṣẹ pẹ̀lú. Láti ìgbà yẹn olówá kó mọ mi ní 1977. Ní November. No, December 24th. Òun pẹ̀lú òbí wọ́n wá kó mọ fún mi. Torí ìyàwó tí mo fẹ́ ń jọ́nà lọ́hùn. Òbí làwọn fans òbí ni wọ́n. Tí ò dẹ̀ lè fa àwọn ọ̀rẹ́ nílẹ̀. Èmi kí ni bá ní ìdájọ́ wá. Ó lóun pẹ̀lú òbí làwọn lè pàdé. Mo fi lọ gbà ṣe lẹ́nu. Lábí ẹ̀ títí sọ fún. Olú àwọn ò gbọdọ̀. Àwọn gbọdọ̀ pàdé. Kẹ́gbẹ̀kẹ́gbẹ̀ bó ṣe wà ní. Nígbà tó wá yá. Fatim lọ́ba ti kọ́kọ́ pàdé. Torí mo ṣe àtúnṣe yẹn pé. Kọ̀máńdà. Ọmọ yín. Òun ni mo pè fún àwọn ọ̀rẹ́ mi. Torí náà ó ní. Bẹ́ẹ̀ bá fún un láṣẹ. Pé kò ń wá. Òun ò ní wá o. Barista sọ fún ibẹ̀ pé tí bàbá wa ò bẹ́ẹ̀ bá fún àwọn láṣẹ láti wá. Bẹ́ẹ̀ ni. Òun ò ní wá. Ǹjẹ́ ni sọ̀dí fún wa tí ó fi rí bẹ́ẹ̀? Yóò ṣe mọ̀ pé oníkálukú. Oníkálukú máa ń ara àwọn nǹkan tó mix nìyẹn ní Music Kingdom lẹ́yìn. Bá fi ọ̀wọ̀ fún àgbàlagbà. Ọ̀wọ̀ ni. Kalẹ̀ ọ̀pọ̀ láfẹ́ sí oṣèkì ní. Bébà bá lọ jẹ́. Bẹ́ẹ̀ ni. Barista ò lè ṣeré kó má kọ́kọ́ dárúkọ òbí. Òbí wà ń bẹ̀ o. Òbí ò fi ń bẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀. Èmi Ibrahim Bọ́lá wà jàlá. Ìwọ̀n sọ lẹ́yìn. Tó bá ma kó má kọ́kọ́ kí òbí. Ìgbà lọ́wọ́ àgbà ìṣà ni. Ọláṣù pọ̀ ni. Ìrẹ̀mí lẹ́kún ọmọ bá tó máa kọ́ tó bá ń ṣe bí ẹni pé kéèyàn máa ṣe bá. Ìgbà bá mi mú olùwà adárúkọ gba àwọn. Ṣé pé gbogbo bí barista bó ṣe máa ń júbà àwọn èèyàn kì í ṣojú ayé ló fi ń ṣe. Ṣé pé irú ìwà yẹn ni wọ́n ní irú ìwà yẹn gangan ló fi. O ti ń ṣe tipẹ́tipẹ́. A kì í sàn ní àdé náà. A kì àdínkù olùwà. A kárú náà. A wá sórí àwọn kinní. A wá sórí àwọn onídùúdú. Ọlásùpọ̀ mi rẹ̀ ní lẹ́kún. A kì í ìgbà fún kinní ìgbà bá lọ́rùn. A pè ní bàbá òun. A kì í sàn ní àdé náà. A ń ṣe bà. Òde òsàdì sí i. Ó tiẹ̀ pẹ́ kátiẹ̀ tó mọ̀ pé ọbẹ̀ ọdún kan àbọ̀ngàn ni bàbá wa sàn nígbà lọ́wọ́ barista. The way tí barista ṣe máa ń ṣe wọ́n jẹ́ gẹ̀gẹ́ bí ẹgbẹ́ bóyá bíi bàbá kan tó jù wọ́n lọ ju gbogbo ẹ̀ ní. Bẹ́ẹ̀ni. Àwa gbọ̀ngàn náà èmi ń sìn mo di 71. Bọ̀ tún jọ́ náà lọ́hùn. My friend ló ń pè mí. Táwa bí ẹ̀ lérò pé èyí tàbí bóyá àjò lọ ń bà. Nítorí àwa la mówó dání. Ẹ̀yin rò kó bọ́yá ìjú lọ pẹ̀lú bó ṣe ń ṣe báyìí. Bẹ́ẹ̀ mọ̀ pé nǹkan ti ẹ̀ tó da ọdún lọ́wọ́ yín dáadáa. Àmọ̀. Tó òbí dé ayé ṣe rí nìyẹn. Nígbà tó dẹ̀ di pé ó já. Àwa náà bẹ̀rẹ̀ sí ti ọwọ́ ẹ̀. A bẹ̀rẹ̀ sí ti kó tó ṣaláìsí. Torí kò ṣeré rárá fún mi. Olówá ṣe ìkómọ ọmọ mi. Olówá ṣe òkú bàbá mi ní 1976. Tó ń torí náà. Bàbá wa nǹkan kan ò yé mi tí mo fẹ́ béèrè. Bóyá tẹ bá dẹ̀ lè yà láyé mi. 76 tẹ máa ń sọ yìí. A máa ti ní àwọn olórin kan tẹ máa ń dọ́ sẹ́yìn kó tó di pé mí ti barista. Mo ń bá wọn sàn ní àdé mo ń gbọ́ òbí. Ọ̀dún gbàdí barista dé. Ẹ báyìí ká fún ọkàn wá dàjẹ́. Mo nífẹ̀ẹ́ mo fẹ́ lè sọ pé mo gbà tán. Mo kó rẹ́kọ̀dù àwọn olórin kan dànù lónìí.
Tori barista. O je pe ko deni. Ko ti fi kan le na. To ba ni barista. To ba lo re ibo. To ba ni ko be sukuma. A ti be bi pe oni to won a fe le so pe oni to a na gbo won. A tu so ibo. Be so be awu fami. Ore mi ni. Eh kini kon. O ki danju ma njo kon. Danju ma ni Ibrahim. Ah this was that should be. Danju ma cinema. To wa laje. To wa laje. Be ni. Se pe barista. Alaji danju ma. Ti alaji danju ma. O ki. Be ni ni party kon ki tajo lo pa pade nbe. Alaji danju ma wa ni this boy. Ah. O ni barista chege. Nke bo je ti sori bi ta ta baba lo je jona o ba gbe owo dani o ba ma o won du lo owo bayi lo ma gbe dani je mo ma yo nbe nda ta wa wa bere pelu barista ai mo ye yin o ma nwo wa bi awon bi south bi awon mo ti o lo ku oke bi awon agbe nda to wa Tọlọ́ma ti ọlá tó bá gbé yìí fún fúdì ọlọ́wọ́n bá ń gbọ́. Àwọn oníwèé gan, àwọn tó kàwé pòfẹ́sọ̀ gangan, ó ń tó bá rí sà. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ sọ tí ò mọ̀ ọjọ́ náà. Bọ̀dé tó pọ̀ jù, Alájà, Irat, ìyàwó ẹ̀. Olóṣè ìtòjì. Torí èèyàn mi ni mo mọ̀ nígbà tó jọ ń dágbéde. A lot ló ṣe fún Dàríkà. Nípa ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀yà máa fóònù ọmọ yìí tó ṣe mí. Àbí kò yẹ yín ṣe yé supermarket ní jọ́nà lọ. Ó torí náà gbogbo bí kí eré fúdì dé lónìí ká dúpẹ́ tó ọba níta èyí tó ṣe ló pọ̀ jù nígbà tó dẹ̀ ti kú. Ẹ jẹ́ kí n bèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín o bí ẹni gọ̀. Ṣé kò fa ìkùnsínú pé àwọn olórin tẹ ti ń jó tẹ́lẹ̀ wọ́n wá rí pé barista because a máa ń sọ pé lára àwọn nǹkan tó fa ọ̀tá fún barista náà ni pé a lot of people cross láti ọ̀dọ̀ olórin kan gẹ́gẹ́ bí bàbá wa Tajudeen Mayo àwọn náà sọ̀rọ̀ yìí nínú interview tá a ṣe fún wọn. Wọ́n ní olórin kan ni àwọn ń gbọ́ tẹ́lẹ̀ péjọ tí wọ́n ti introduce barista sáwọn táwọn ti gbọ́dún barista lẹ́ẹ̀kan báyìí wọ́n náà wọ́n padà lọ sọ́dọ̀ olórin kankan mọ́. Ṣé tọ̀dọ̀ yín ṣé kò lè fà bí kù sínú pé kó tó di pé ọmọ síkírù ọ̀dọ̀ wa ló wà. Ṣẹ̀rí àwọn olórin ìgbà yẹn irú Ebenezer Obey bí irú Sunny Ade kò sí kù sínú ọlọ́run ọba ń gbọ́ kò sí ìkùn sínú lọ́dọ̀ wọn. Bàbá Túndé wọ́n tún gbà wá torí ìgbà yẹn amúlùdùn ni wá. Barista tún ṣe é débi pé mọ́tò kan náà lájọ́ ń lò ṣẹ́ẹ̀tì wa àyẹn ló ṣe kọ́ orin kan volvo siri ẹ̀bá rí Ibrahim Àjàdá volvo siri Tajudeen Ayọ̀ǹbọ volvo siri Alhaji Sikiru Ayíǹde barista volvo siri Ṣèkọ́ tí mo fẹ́ rí ni torí táìmù yẹn àwa ọ̀rẹ́ wa tara volvo nígbà yìí. Afẹ́ tó mẹ́fà bàbá lọ sí ibi tó ti ń ṣe jọ́m ní káàmì ìjọba ní stadium tẹ̀. Tí síwájú bá ti kún àmọ́ májíkì kan máa ń ṣe bàbá dé wá tó ṣe àwa síwájú rẹ̀ ní everywhere ọlọ́run ọba mi ò mọ májíkì tó ń ṣe o. Síwájú bá ti kú báyìí, wọ́n máa yọ àyè ti yílẹ̀ ní ìdẹ́dẹ́ o. Nígbà wọn oníkókò lóde yìí.
mi o ti e mo bo se nse be lo tin da moto le owo wa ni enu ona ton ti lo n parke ton ti ma se bini wa tu da moto lo wa fun anu le ti o bi se ile ti ma lo parke moto pelu bi ta ye te ja ni o ti aye la a ni nda yen ilu da ilu da to ba ku kokoro lo moto e seyan kon sin ti o ni tero ni ba a ti mo gbogbo won won ti mo wa won le de moto lo ni bo ni won ti e ti be gun ti da to tun wa ya go ke yo pe wa ko pe wa ara tu tele ba ri sa ta ba gbo gbo play bi ba a ko o pa ti ta wa a tun lo ba ori stage la ma joko bi o ma ta le jo wa lori stage tori cheri pe o ba wa ko da ke yan somode to ba somode wa se gba to ba de ti somode ka gba na ba de ugo e na ti fall kini ti fall fun le ni adupe le bebe adupe lodo olohun ore mi paska adi o paska ibadan lo wa ngba to tun wa ya ba se se ni e a tun form club favorite club nigba yen balisa lo play fun wa o play fun wa ni picture o play fun wa na trade ko si ti o ti play fun wa ta ba fe se ni bank wow now listen favorite club ta ja le njo na ilu e ni mo wa number 14 number 14 adjective ni kini club lo te bara ye club na le wa lowo lowo bayi deni lagbara olohun a ma wa sabewo fi be ka ti e mo barista na le ti wa bayi club yen ri ah deni no o ti e bi gba kan won ma so pe ah kilo de e ti e lolorin ni te ma pe ju barista lo ta ma ku fofun te e ma wo bi ndo ga ma tun po lori oni ade la tun pe lẹ́nu ìgbà tó di pé a ti lo kàn ní àdè ní kílọ̀bù a ti fẹ́ mi jà bẹ́ẹ̀ mẹ́ta ẹ tó wá ṣeré last fún wa oníwàsíwà ìdè ló wá ṣeré fún wa tó ṣeré fún fabric ní kiri àbíkọ yorùbá tó wá dúpẹ́ lọ́dọ̀ àníjà pẹ̀lú. Bẹ́ẹ̀ni a gbọ́ pa ẹ pé gbogbo àwọn kílọ̀bù tó wà lẹ́kọ̀ọ́ wọ́n ń ju barista ní bí ìgbà tó jẹ́ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ club ń gbà yẹn ìgbà tí wọ́n discover barista wọ́n náà fi bí ìgbà tó jẹ́ pé magic ni pé kò sí club wọ́n ní club tó bá fẹ́ ṣàjọ̀dún tí ò bá tí ì pe barista wọ́n náà wọ̀nyàn tí ì kakún pé bóyá kẹ́ ẹ tún jẹ́ ká tó mọ̀ tó ní gbogbo ọ̀tọ̀ tá à ń gbọ́ òun náà ni lóòótọ́ ni lóòótọ́ ni àwa ni kọ́kọ́ là ń lo barista àwọn club oríṣiríṣi ló ń lò nítorí náà lọ àdẹ̀dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lẹ́kọ̀ọ́ bí mo fẹ́ yẹ yín àwa kì í ṣeré ọ̀rẹ́ orí stage nìkan ni wá mo mọ ilé ẹ̀ bá ní ìdí ẹ̀ dùn mo mọ bí kí n máa lọ bàbá ní gbọ̀ngàn lé mo mọ bí kí n máa kún lọ lẹ́kọ̀ọ́ bí mo fẹ́ yẹ yín ọ̀rẹ́ ọ̀rẹ́ kọ́sọ́mà bí ọ̀rẹ́ ni wá. Àmú gbéra wọn máa ní alágbe ní ẹjọ àwa kíníkan ní olè friendship yẹn ó lè dúró ojú odidi lọjọ kó tó ń sọ lẹyìn bẹẹ ni àbẹ dúpẹ lọwọ náà bàbá wa náà ti kún ṣe yàtọ sí òun náà pé ẹ jẹ ká béèrè question yìí náà gẹgẹ bá ṣe máa ń béèrè lọwọ àwọn èèyàn ó tó ẹ̀mí lu tí barista ṣeré fún yín personally. Òun náà ni mo ti kà á abẹ́ẹ̀tọ́ ẹ̀mẹ́rin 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 yẹn tí wọ́n dẹ̀ ṣeré fún yín owó ńlá ni wọ́n máa gbà lọ́wọ́ yín o pé tó o bá san fún yín báyìí fún mi. Barista barista ò ń gba kọ́bọ̀ lọ́wọ́ èrè barista ò kí ń gba kọ́bọ̀ lọ́wọ́ tí yín náà
bẹẹni. Iti wo gba awọn yọwa sọ ni ẹ. Wọn ni o bowo pe onidun. Ẹ. Obe gangan na o n gba. Ni o sanwo fobi. Ni o sanwo fun fun ni. Barista o ni gbowo lọwọ ni. Ìgbà tí club wa. Ìgbà tí club wa. Tó fẹ́ ṣe pàtí ni Tọ́lá Adé sọ pé ẹ wá club lélẹ̀ ni máa gbowó. Ó dẹ̀ nìkan fún olówó stage àtowó tó máa fi kó instrumenti wa. Ìjẹ́pọ̀ bíìlì wa. Ìyẹ́ bàbá wa sọ ní Adé. Ẹlẹ́gbọ̀n 5 million. Bẹ́ẹ̀ ni. Ìjẹ́pọ̀ bíìlì wa pé ẹlẹ́gbọ̀n 10 million. Ẹlẹ́gbọ̀n 5 million. Ìjẹ́pọ̀ tó bẹ̀rẹ̀. Só gba tẹ́ pé barista náà fún club àwọn náà gbowó. Ṣé club? Ó gbowó. Ó gbowó club. Club yàtọ̀ kì í personal kì í. Personal kì í. Yẹ. Ọ̀tọ̀ á kùn nìyẹn. Wow. Yàtọ̀ sí pé bóyá orin. Tó bá dẹ̀ à ń gbọ́ ìsà. Tó bá dẹ̀ máa gbowó náà. Owó stage àtowó instrument tó kó wá òdìkan ló ń gbà. Torí nígbà tó yá, àwọn náà jọ gbọ́n. Pípé àwọn òfin máa ra instrument wọn. Gbogbo àwọn engineers táwọn ń ṣe kínní. Wọ́n ń bàjẹ́ ni. Ó ní bọ́ ṣe ń bàjẹ́. Káwọn máa tẹ̀ kúkú lọ gbà. Ló fi dágbọ́n pé. Ní káàkùn wọn fi dágbọ́n pé. Káwọn máa lọ gbà. Látòrí òbí títí dé sọ ní Adé. Títí lórí kálukú. Tó kò pé ó yàn kankan tó keep instrument. Pípé òun fẹ́ ra instrument. Bẹ́ẹ̀ni. Wow. Yàtọ̀ sí pé bóyá olórin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ barista. Irú èèyàn wo lẹ lè bá describe pé barista jẹ́ pẹ̀lú àjọṣepọ̀ ìtẹ̀yìn á lè sọ pé ṣé ọ̀pẹ kò ní sí kí ọjọ́ máa rìn kí ọ̀ máa múrò pé ọ̀gbẹ́ni yìí báyìí tó máa fẹ́ kẹ́ describe barista. Irú èèyàn wo lẹ lè sọ pé. Ṣẹ̀rí barista èèyàn dáadáa sínú ẹ̀ mọ́ ni. Sínú ẹ̀ mọ́. Nígbà tá a lọ fún Ajì. Ẹ ti tẹ́lọ sáàjì. Yes, àdìjọ ṣe àjò. Òun pẹ̀lú olórin kan lábẹ́kúta ni èlè rántí wọn. Wọ́n ń jà ìdọ́nà. Àwọn àpá àtòkó wa lọ. Wọ́n wá pè wọ́n. Ń parí ìjà fún wọn. Gbólówó ń yọ ni o bí àìlá ọmọ wúrà mi o kò tiẹ̀ yé ní jẹ́mọ̀. Ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ di wàhálà. Nígbà táwa ta jẹ́ tiẹ̀ láti pè é jẹ́ kọ́rọ̀ yìí jẹ́ kó tán. Àbí kò yẹ yín sí. Wọ́n ní ìyẹn ló ṣe sọ pé kéde kọrin kan wípé tó fi kí àìlá ọmọ wúrà wípé báyé ló pa ẹ́. Bọ́ọ̀rù ló pa ẹ́ ọ̀dù ní ọ̀hún ti ní tóbi ṣépè ìpè kì í ìjọ náà. Èèyàn kan tọkùnrin mọ́ ni. Bẹ̀bá ba nílé ẹ̀ tó bá ń jẹun. Ẹ̀jọ̀ máa tọ́wọ̀ ìwà máa jẹ́ ni. Òun náà ó dẹ̀ láwọ́. Ẹ̀ẹ́rí pé ń bà ń tà ní gbogbo lórin. Àwọn míì lè ṣẹ̀ṣẹ̀ máa ṣe é fún. Irú mi bá ń ṣe nǹkan. Tí àwọn mi bá fún èèyàn kò ní gbà. Ó máa ní kán gbé pọtifólíò. Tí àwọn orí bá fún èèyàn kò ní gbà. Wọ́n máa ní kán gbé pọtifólíò wá. Bẹ́ẹ̀ ni. Ṣàṣàlọ́ lórí tó ń ṣe. A máa fún. Olóòtú kọ́kọ́ bẹ̀rẹ̀. Olóòtú kọ́kọ́ bẹ̀rẹ̀. A gbé pọtifólíò. Tó jí àbúrò ẹ̀ tó gbé pọtifólíò yẹn nígbà owó tuntun ló máa ń ṣẹ́sílẹ̀. Ìṣòwò orí stage. Gbogbo ẹ̀ bá ní kó wá. Gbogbo náà àwọn ìyàwó náà máa dùn ní pé barista lè ní ìyá náwó wa. Ṣé kò sí nìkan? Àbí kò yẹ yín? Ó máa náwó. Kí ni wá gbowó ọkọ? Àbí kò yẹ yín? Ẹ̀nà Adé lọ. A fún mọ́ wájú. A yẹ sí. A tún wọ́n gùn. Tó àti kìíní. Tó gbogbo nǹkan tóun náà mú inú
ojú kìíní nìyẹn bọ́tẹ̀yàn ò lè wá láyé kó má lọ́ta. Bẹ́ẹ̀ni kó má lọ́ta bẹ́ẹ̀ni. Kò sí nǹkan tó lè ṣe. Ẹ̀dá ò lè wà láyé. Lálá ìní ọ̀tá kan èèyàn ò lè wà láyé. Lálá ìní ọ̀tá ò máa ní. Gbogbo àwọn ẹni tí Bàrísà bá ṣe kan jọ̀kan forí jì. Àbíkọ̀ yẹ yí. Bẹ́ẹ̀ni. Kan jọ. Ẹgbẹ́ ọkọ̀ tí bàbá wá sí. Ọlọ́run ọba. Wọ́n ní gbogbo ẹni tí wọ́n bá wọ́n lẹ́yìn ò lè wà láyé kó má lọ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹgbẹ́ ààrẹ Dr. Sikiru Aide Barrister ṣe yìí. Wọ́n ní ẹwọ́lá Ọlọ́run kẹwọ́lá Ànábì mọ́ wọn lára kẹ foríjì wọn o. Tá a bá rí èèyàn kan torí èèyàn ò lè wáyé kó má ní ọ̀tá. Ànábì mọ́ gan lọ́ta Jésù Kristì lọ́ta títí náà wọ́n fi kàn mọ́ kí. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bàbá wa lọ́run. So wọ́n jọ nítorí Ọlọ́run. Ọlọ́run ọba láàánú jùlọ. Àbẹ̀mọ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Ọlọ́run ọba láàánú jùlọ. Gbogbo ibi tí ó dojú kọ ẹ̀yìn tó fi sílẹ̀ Ọlọ́run ọba láàánú jùlọ. A ṣe gbogbo ẹ̀ ní dáadáa. Ẹ̀yin kẹ̀dẹ̀ jẹ́ ẹ̀ńtẹ̀dẹ̀ jẹ́ olólùfẹ́ ẹ̀ ẹja kìíní sílẹ̀. Iléeṣẹ́ yìí ni tó rí. Gbogbo ọba ṣe ń lọ ọdún tí ń bọ̀. Náà ọba náà ń bè. A máa kéde ṣe ẹ̀dálẹ̀. Ó máa gbèrú sí i. Padà lágbára Ọlọ́run. Ẹ̀rí ṣe, ẹ̀rí ná, ẹ̀rí lò. Lágbára Ọlọ́run. Nígbà tí ẹ gbọ́ pé ààrẹ Dr. Sikiru Aide Barrister àgbà tí wọ́n jáde láyé. Níbo lẹ wà àti pé báwo ló ṣe rí lára yín níbo lẹ ti gbọ́. Ọjọ́ burúkú òṣù fún mi. Ọ̀rọ̀ tí ń bọ̀ yìí. Lọ́ba jẹ ọ̀nà má jẹ irú ọjọ́ yẹn tó wáyé. Mo bara jẹ́ gan. Ikú èèyàn kì í sábà ṣe kíní sí mi. But wọ́n wò pé náà mi gbé gbogbo kálẹ́ǹtì ìdáwó. Nǹkan tí mo rò ní. Because lálẹ́ yìí ń sìn níbi lálẹ́ Barrister Night Lama Vision. Káwọn mẹ́mbà bí ó fi wá dé lórí mi tí mo lọ. Àbí kò yẹ yín ni mo ṣe ètò ìwádìí. Títí tí mo lè. Gbogbo ìgbà tẹ pè mí lẹ́sìn. Tẹ pè mí. Mo wà ní títí Deputy Governor ní oúnjẹ dájú ẹ̀ lẹ́yìn ẹni mo fi mọ̀. Ìwọ̀n dídé ni ó yẹ ní five. Mo ní ó yá ìyá àbálẹ̀ ìyá. Mo pẹ̀lú ìyàwó. Ẹ ṣeun gidi gan. Mo ní ìyá mi nílẹ̀. Ṣé ẹ ṣì máa ń ṣe Barrister Night ní kílọ̀bù yín? Irú alẹ́ rẹ̀ ń gbìn láìbọ̀ ẹ̀ ní kíní. Ẹni tó mú ẹni tó ní YouTube ẹ̀ àjòjì Olamagbọ́n Flash Black Driver ó máa bẹ̀rẹ̀ ní àbá 200 ago tí ẹ yà kò lọ bí ẹntatéèmì ní New President ní ẹntatéèmì. Mo ní ó fẹ́ ti máa wádìí ó dàbí ní pé o ti mọ oúnjẹ ni. Ṣé pẹ́ lè ṣe kẹ́ẹ̀ má gbọ́ Barrister? Tà ní èdè má gbọ́ ó wà ní mọ́tò mi gan. Ẹ ṣe gidi gan ni ìwọ làwa. A dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni ìwọ làwa pẹ̀lú yín. A máa rí yín pẹ́ lágbára Ọlọ́run nínú ọlá àlàáfíà Ọlọ́run ní ìgbà. Àlàáfíà ó pé báyìí Ọlọ́run ní ìgbà. A máa rí yín pẹ́ pẹ́ ẹ̀dẹ̀ máa bá wa jìyàn pẹ́ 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 ọlá aláwọ̀ aláwọ̀ ata. Ilá bọ́tà ilá bí ó yẹ. Ẹ ṣe gan ni dádì tẹ́ so so much. Ẹ ṣe gan. Bàbá wa ọmọgbọ́láwọ̀n àjàlá àwọn ni a ti ń bá sọ̀rọ̀ láti bí 30 ṣẹ́jú kọjá sí ẹ̀yìn. Ẹ̀yìn náà gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ tá a tún gbọ́ lẹ́nu wọn náà. Gbogbo nǹkan tí àwọn bàbá yìí
won ni barista ijo ta won ti discover barista bayi ah won ni ko si eni na mo be ni won ni ko si eni na mo won so ajosepo to wa laarin won o ti e je pe gbogbo nkan ta ngbo na tele na pe baba yi ni ti dada ko yato ti gbogbo nkan ta ngbo late yi na iwo te ba so wi pe na lie na lie na lie na lie na lie na lie won di bi le aye ase bi orun o se ri ile aye lati mo barista na so oni ase borun o ti ri ile aye la o ti mo bo se ri niyan ati so pe gbogbo e na ita ti gbo nibe lu poju gbogbo ta ti gbogan ati gbo laburu bo baba wa ina so won le yo le waye ko ma lota won ni gbogbo eyi te ba mo pe barista ba se yin e fori di omo agbaje lola ni odo temi oju temi ti e fi wo eyi te ba so poku sise eyi te se poku binu bi eni pe boya e mo nkan te se ni tori awa gangan lo ye ka ma dubi ta nlo omo agbaje lola ti se asese asepe ise sile oni a se nsoro e lotun losi ta ba wa so ko ma gbaje lola tu se wa ta na ni fori di eyinu olohun nu oku yi oko olohun ba because eni ti olohun ba fe ta yan fe ba fe ta wo yan ba nsoro e lotun losi emi o ro wi pe ko si nkan kankan ti olohun tu fe bi se apere fun wa olohun na nfi eto yi o fi nse wa ati fun gbogbo awa to ku ni pe we can do it nkan to ba fi le mo gbagbaje lola se to fi le se topolopo fi nsoro e leyin bi odun mewa si mo kola to ti lo ki wa la wa ta wa laye ta wa laye iku to pa ide sikiru iku yi npo we o fun gbogbo awa to ku leyin ko seni ti o niku ko seni ti o nirorun gbogbo omo agbaje lola o ku iwaju gbogbo wa patapata òun la ma lọ ta ba n sọ ẹ jẹ ká máa mọ kì í ṣe pé bóyá àmọ nǹkan tí à ń sọ tàbí a fi ń kun tàbí à ń yọ kúrò bẹ ẹ jẹ kí a máa kẹkọọ ká máa kẹkọọ ká máa kẹkọọ nínú iṣẹ rere bíi tó máa gbájẹ lọlá tó ṣe sí.